ẹni ọjọ́ ìbí ẹni ńlá. èrò bá wa káàdì ọ̀la Àjọkẹ́ ọmọ Ògúnwùsì. Ìgbà ọdún kan. Ìgbà ọdún ni. Àṣẹ òsínú ọ̀la àtijọ́ ọ̀la ní ọ̀la ọ̀pọ̀lọ́ rẹ̀ kò ṣe yí máa ta. Ẹgbà ni yóò ní ìṣàmọ́dún láyé, ajá ni yóò padà jẹ́ nínú wọn. Apátẹ́wì dé omi òkè ń balẹ̀ kó má lápá iná odò wa ta sàràsàrà. Ẹ jẹ́ mọ ìyànnà náà rọ̀ lédè Gẹ̀ẹ́sì tó rọ́mọ díẹ̀ sí ìjànà rẹ̀ mí kí lọ́wọ́lọ́wọ́. Ọmọ àgbẹ̀dẹ̀gbẹ̀dẹ̀ òyìnbó bẹ́ẹ̀ ló tún gbédè òyìnbó gidi. Princess Adéjọkẹ́ Àjọkẹ́ Àdé dúdú bíi kóró ìṣí olómi lára lóní ráńpẹ́ òun náà délẹ̀ ó dúró wá ọmọbìnrin tóbìnrin akíkanjú ọmọ Ògúnwùsì. Ọlọ́jọ́ ìbí ò mọ́ gbọ́ wúníwúní lẹ́nu mi adé orí ọkọ rẹ̀ ló rán mi wá ó ní mọ́ dábí ẹ̀dùn. Because you are an elegant woman of an amiable man. You are a sturdy wife of an handsome husband. An ever-caring, irreplaceable mother of brilliant children. Wow. That is why all your wonderful friends across the cosmos, they were all felicitating with you. Ọ̀rẹ́ tẹ̀ ń bára yín ṣe tẹ̀ tanra yín jẹ tẹ̀ dàbí ẹbí tẹ̀ dàbí ìyè kan àwọn ọ̀rẹ́ bí ọmọ ìyá. Àwọn torílẹ̀-èdè Canada látọrí Àjọkẹ́ Àdé your namesake. Aya Adélani, Tóun aya Bímbọ́lá, Kẹ́mi Ọdúntàn aya Ládìpọ̀, Fátímà Ayémakù, aya Ògúnsànyà, gbogbo wọn pátá ni wọ́n ní kíokío. Títí Adéṣiyàn láti ìlú London pẹ̀lú Fátímà Dáúdù, aya Ajíbọ́lá, àwọn méjèèjì ní kíọ gidi gan ni. Ayọ̀ Ọmọlẹ́wà láti ìlú Amẹ́ríkà, Bísí Ọ̀kẹ́ aya Adéyẹmí láti ìlú Switzerland, Tọ́lá Awódèyí láti ìlú Australia, gbogbo wọn pátá ni wọ́n ní kíọ dáadáa. Àwọn tí Nàìjíríà gan wọn ò dẹ́yìn rárá látọrí Rúbásọ́ láàrin tó fi dórí Mọ́rẹ́níkẹ́ òní pẹ̀lú Olúwatóyìn aya Jẹ́nifújà àti Ọmọwùmí aya Wúràǹgbàrà, gbogbo wọn pátá ni wọ́n kíọ gidi gan. Tẹ̀bí tara pátá ló ń kíọ pé o kú oríire ọjọ́ ìbí tòní látọrí Ọ̀nìrìṣà Ọ̀jájá fìdí ọ̀tẹ̀ jálẹ̀ Ọ̀jájá ẹlẹ́ẹ̀kejì òtítì Àríkílẹ̀mí Aníyìkáyé bí òrìṣà òkè kábíyèsí ní kí ọ dáadáa kí n kí ọ dáadáa kí n kí ọ dáadáa ẹ̀gbọ́n rẹ̀ ń kí ọ Adébáyọ̀ ọmọ Ògúnwùsì àwọn àbúrò rẹ̀ pátá gbogbo wọn pátá ni wọ́n kí ọ. Adébọ́lá Ìtùnú pẹ̀lú Adébánjọ Ògúnwùsì gbogbo wọn kí ọ wò ó gbogbo Ògúnwùsì family pátá wọ́n ní àṣeyí ṣàmọ́dún àṣàmọ́dún ṣẹ̀mí. Láìsí àní-àní ó ti yé gbogbo wa wípé you are a woman with a golden heart. Mọ̀mísí Olúwatómísì Mọ̀mísí Olúwatọ̀míwá aya Òjó Emmanuel ọ̀nẹ̀ Òjó Emmanuel ọmọ wọn ní ìpínlẹ̀ Ẹdó Flammy plc ló ti ń pàwọ́ ajé òyìnbó ní fúláwà olórí àpákẹ́wì mọ̀rọ̀ bí òwe ó ní mọ́ kí aya òun ọ̀rẹ́ òun jùlọ láwùjọ àwọn obìnrin Adéjọkẹ́ ní jẹ́ ọmọ wọn nílé Ifẹ̀ Ọọ̀ni ọmọ Ògúnwùsì. Àjọkẹ́ Àdé Adéọlá ìwọ gangan àní ìwọ gangan mo ní ìwọ gangan ìwọ gangan lọmọ ọba Adéyínká Ògúnwùsì tó dolóògbé lọ́jọ́ sí kólúwọ ọba kó bá wa jẹlẹ̀ fẹ́yàn rẹ kọ́lọ́hún ọba kó bá wa tẹ̀wọ̀n sáfẹ́fẹ́ ire. Máa wọlé máa wọlé ọmọ Margaret Ògúnwùsì Margaret ìṣọmọ Ọlájọlọ mo mọ̀ ọ́ délédélé ìta àgbọn nílé bàbá yeye tó bí ọlọ́mọ ìwà lọmọ ọbẹ̀ ni òmú ìbábọ̀ nísùjẹ òbá wá lánàá òbá yó ọmọ lárúkẹ ọmọ lẹ́jùgbè ọmọ ajégbẹdúmọ̀jọ́ jẹ̀kọ́ ẹrú ní ìsinmi ẹ̀kọ́ kì í sí yàn ọlọ́jọ́ òbí mọ̀jà dúró pẹ́ títí jáde-ra pápá àpamọ́ ilé bàbá tó bí ọlọ́mọ gangan. Ìlà ọmọ táyé so bí igbá òkè lẹ́yìn ìmọ̀ rẹ̀ ọmọ bí ọlá ti ń wá ọmọ oṣù mẹ́rìntìkùn ọmọ láàdé ọmọ ìbírọ̀ ọmọ ajóńgbòdo ọmọ níbáyọ̀ ọmọ bọ́dẹ̀rẹ́ àdó òbọn ìkòkòdé gbódẹ́rù ó dégbò ìgbín ó di kàkàkà bí onírogun ọmọ ayíkìtì ogun ètí ogun ọjọ́ kìíní ogun ọjọ́ kejì ogun ọjọ́ kẹta ogun ni ọmọ olóhùn rébé ọ̀garùn woko ọ̀tẹ̀ ìwọ lọmọrin méjì àlọ ọmọrin gángan ilé ọmọrin gángan òde ọmọrin ajíbẹ́wàjì ọmọrin ajíbóògùn sọ̀rọ̀ erísà bàràdùbàrà erísọ lọ́rọ̀ nísọ sọ̀rọ̀ ǹgúsọ̀ ọmọ dòdò bí ìdẹ̀ sẹ́ríkì aríwò òbísàlẹ̀dò ọmọ aláàrán òrí ọmọ débò òye débò òṣùra débò òkòlé ọmọ gíẹ̀sì ìjànà ọmọ lùsì
mo bá gẹ̀ẹ́sì rẹ̀ jànà mo bá dé bóyèrè kólé ọmọ láàrọ̀ kámọ́dí gẹ̀ẹ́sì fèrèdé lẹ́sẹ̀ ẹran ló ń jàjàgbà ọmọ ẹlòmíràn ọ̀tọ̀ọ̀tọ̀ nìyàn ló ń jẹ́ tọmọ gẹ̀ẹ́sì ẹni tí gòkè ẹ̀sìn mìíràn kó wọ́n lu ṣẹ̀kí ń pa òun mẹ́tẹ̀ẹ̀tẹ̀ mọ̀ wí ajé okùn ló bí ọ lóòrókùn lásàyẹ lẹ́yọ̀ọ́ ajé okùn ọ̀ọ́ni ajere abojújojo ó lé sí mẹ́rìndínlógún mẹ́jọ ń joko mẹ́jọ sàrí jẹ ọmọ tètè ìjànà ó ń kọ́ lọ̀bọ̀ bọ́kọ̀rọ̀ bó kọ́ mi lọ̀bọ̀ ọ̀nà gàrè ni màá rè. àìpérí gúnugú kó mọ̀ kádùn àìpérí àkàlàmọ̀gbò kó mọ̀ lẹ́gbẹ̀rún ọdún láyé ìjọdún ọdún kan ni. oníríkú ọmọ oníríkú ọkọ bẹ́ẹ̀ ìwọ fúnra lára rẹ ò ní fàìsàn olùgbà. bó o ti sọdún èyí nínú iyì ẹ̀yẹ owó rẹpẹtẹ àtàláfíà tí ń ṣe báàlẹ̀ ọ̀rọ̀ láyé ń bí wàá tún fara rẹ ṣèyí tó ń bọ̀ lọ́nà. ẹ̀yà kàlà ni ó mọ̀ sí fún gbogbo ẹni tó bá ní òní ọlọ́jọ́ ìbí láṣọ ọlọ́run ọba mi òkè ó ní sọ̀fànù ó ní báwọn jẹ́jú ilẹ̀ mọ́lẹ̀ àyúlọ àyúbọ̀ lọ́wọ́ yẹnu. I wish you long life and prosperity and may you never be relegated into a state of melancholy or gàgàtú fiasco láṣẹ lẹ́kùnmọ́ rẹ̀ ọba ọ̀run ní. Happy birthday o. àṣẹ òsì ọ̀la àṣẹ ọ̀la ní ọ̀la ọ̀pọ̀lọ́ rẹ̀ kò ṣe yí máa ta ẹni bá ní òní ìṣàmọ́dún láyé ajá ni yóò padà jẹ́nu wọn. Thank you for watching our video and follow us on Instagram, Twitter and Facebook at Apata Ewi. Please don't forget to subscribe to our YouTube channel for more videos. We love you.